Praise the Lord. Hallelujah. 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 Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà. Gbogbo ibi tí ẹ bá ti ń wò wá, ẹ káalẹ́ mọ́mì, ẹ káalẹ́ dádì. God bless you. Ire ni mo yàn, mi ò yan ibi. Ẹni bá ṣe mí ó ṣe ra rẹ̀ o. Bá a sọ ọjọ́dọ́ ayẹyẹ. Ọjọ́ tí ọ̀tá rẹ mú láti pa ẹ́ lẹ́kún. Pẹ̀lú àṣẹ Olódùmarè, lórúkọ Jésù, Ọlọ́run máa sọ di ọjọ́ ayẹyẹ fún ọ. Láti pa mí lẹ́kún o, bá sọ dọjọ́ ayẹyẹ. God bless you, Daddy. Awoyode Ṣọlá, God bless you, ma. Daddy, ìránṣẹ́ Ọlọ́run alààyè, God bless you, sir. Ọládìméjì Abraham, ìpè yóò ní kú lórúkọ Jésù, sir. Ẹ máa bá mi wọlé bọ̀ ní kankan, sir. Oh, God bless you, ma. Abudusalam Ayọ̀mídé, God bless you, you are welcome. Oh my God, God bless you, ma. Sister Okunloye Victoria, God bless you, you are welcome. Hallelujah, hallelujah. Ẹni ṣàmì gbogbo ọ̀tá rẹ lórúkọ Jésù, wọ́n máa ṣàṣedànù lórí ọ̀rọ̀ rẹ. Busola Fash, Ọládìméjì, you are welcome, God bless you, ma. Sister Juliet, all the way from Italy, you are welcome, God bless you, ma. Good evening, everybody. Make sure you are greeting someone online. Mama Adedeke Grace, you are welcome. Mommy Moturayo Adekunle, God bless you, ma. You are welcome. Oh, Precious Kingdom, lórúkọ Jésù, ẹ ó ra àánú gbà. Ẹ máa wọlé bọ̀. Olúwatóyìn Àdùnní, God bless you, you are welcome. Ògúntádé Fúnmiláyọ̀, you are welcome. Sister Tina, God bless you, you are welcome. Ẹ bá mi gbé òróró yín títòsí. Ẹ bá mi gbé òróró yín títòsí. Ẹ máa wọlé bọ̀ sà. Ìṣẹ̀dá mi má gbà, bàbá mi o. Ọládìméjì Abraham, God bless you, Daddy. Ẹ bá mi gbé òróró yín títòsí. God bless you. I want you to be coming online. The day your enemy has speak to mock you, because you are watching me tonight, I prophesy it is going to be your day of celebration. I say it will be your day of celebration. God bless you, sir. It is already in my plan now. God bless you, Mr. Soji Fatuyi. You are welcome, sir. After the program, let us talk, sir. "2020, because you are hearing me, I prophesy into your destiny. Every enemy against your life, as you shout amen, I prophesy God will silence their power over your life in Jesus' name." Eka Lesa, Eka Lema, God bless you. Bàbá mi o, Ọládìméjì Abraham, God bless you, sir. Wòlíì Ọlọ́run alààyè, you are welcome. Ẹ máa bá mi share, sir. Ẹ bá mi share 25 times.
Bẹ́ẹ̀ni 25 times. Share into various groups. I want you all to allow people to come online. Bẹ́ẹ̀ni, you are welcome, sir. Ẹni ṣàmì, ẹni lòun máa ya aṣọ ògo mọ́ ẹ lára. Anyone who want to tear apart the garment of your glory, because you are watching and shouting amen, I prophesy God will silence their power over your life. I said God will silence their power over your life. Bẹ́ẹ̀ni, ta ló máa lọ́jọ́ ayẹyẹ? Oh my God, ẹlòmíì kan jókòó bíbẹ̀ kò gbọ́ Yorùbá kò gbọ́ kankan. Ta ló máa lọ́jọ́ ayẹyẹ sà? Who will be celebrated? Sọ wípé màá lọ́jọ́ ayẹyẹ. O fi gbàgbọ́ sọ pé màá lọ́jọ́ ayẹyẹ. Ọlápẹ́jú Adétóyè, you are welcome. Lórúkọ Jésù, o máa lọ́jọ́ ayẹyẹ. Ọlá Olúwayẹmísí Rufus, mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò tẹ́ ń share 25 times. Lóṣù yìí ni lórúkọ Jésù ẹ máa lọ́jọ́ ayẹyẹ. Mo ní ẹ ó lọ́jọ́ ayẹyẹ. Ṣé o gbàgbọ́ pé o máa lọ́jọ́ ayẹyẹ? Sọ wípé màá lọ́jọ́ ayẹyẹ. Odesanya Kenny, God bless you. Baduru, you are welcome. Mercy Demi, God bless you. Lórúkọ Jésù, Ifábíyì fún mi, God bless you. Àṣẹ ni mo rán jáde báyìí. Ẹni ṣàmì tó bá mi ṣú ẹ̀ 25 times. Agbára tó ní kó má lọ́jọ́ ayẹyẹ. Jagunmọ́lú Ọládẹ̀jọ Ṣítù. Agbára tó dẹ̀ fílẹ̀. Àwọn ò nígbà kí wọ́n kí ẹ kú oríire. Ò ń gbọ́ mi lóru yìí. Àṣẹ náà ni mo rán jáde. Sọjí Fátú yìí ẹ máa ṣe púpọ̀. Lórúkọ Jésù, irú alágbára bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n kúkú òjijì. Sọ wípé màá lọ́jọ́ ayẹyẹ. Sọ wípé màá lọ́jọ́ ayẹyẹ. Ta ló ní ọ̀rọ̀ yẹn? Oh my God. Ta ló ní ọ̀rọ̀ yẹn sà? Ta ló máa lọ́jọ́ ayẹyẹ? Mo fẹ́ kó o táìpì pé wòlíì Joshua máa lọ́jọ́ ayẹyẹ. O ti ẹ̀ gbàgbọ́. Sọ wípé wòlíì Joshua máa lọ́jọ́ ayẹyẹ. Sọ wípé màá lọ́jọ́ ayẹyẹ. Sọ wípé ọ̀tá mi kàn ṣe lásán ni. Àjọkẹ́ Ajíbádé, you are welcome. Ẹ gbọ́ mi, mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Pọ́ndàpọ́n lórúkọ Jésù. Àṣẹ ni mo rán jáde gbogbo ẹ̀yin online member. Every power that says you will never be celebrated this year, this month, as you shout amen, I prophesy God will silence that power in the mighty name of Jesus. Títílayọ̀ Kejì, you are welcome. Bàbá mi wòlíì Ọlọ́run, ẹ̀yin tún bá àwọn ọmọ yẹn ṣí ẹ̀. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Ẹni ṣàmì ibi rere tí ògo rẹ̀ ò tí ì dé. Oh my God, kí ni mo pè é sà? Màmá Tòkunbọ̀ Adékọ́lá, you are welcome. Ibi rere tí ògo rẹ̀ ò tí ì dé. Mo wí pẹ̀lú àṣẹ Olúwa. Ibi rere tí ògo rẹ̀ ò tí ì fọhùn. Akínọlá Olúwabùnmi màmá, you are welcome. Mo wí pẹ̀lú àṣẹ àti agbára ìrọ̀rùn. Ọlọ́run àwọn bàbá mi ni mo képe. Àwọn bàbá tí ò tẹríba fún ewé àti egbò. Mo sọ sáyé ìyẹn kan tó ṣàmì. Wherever your glory has never been spoken about before. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Kí oṣù yìí ó tó parí, before the end of May, ìyanu tó máa mí ògo rẹ kó fọhùn níbẹ̀. Ìwọ tó ṣàmìdá, ó yá kó rí ìyanu yẹn gbà. Mo ní kó rí ìyanu yẹn gbà. Mo ní kó rí ìyanu yẹn gbà. Mo ní kó rí ìyanu yẹn gbà. Tóyàn yá tó mi, mo ní wàá rí ìyanu yẹn gbà. Gbogbo ẹni sọ pé kì í ṣojú ayé wọn ló máa ṣe dára fún ẹ. Oh my God, àṣẹ Olódùmarè ń gùn mí. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ àṣẹ. Ẹni ṣàmì, mo rán àṣẹ jáde sáyé rẹ mọ̀. Mo rán àṣẹ jáde sáyé rẹ mọ́ mi. Dádì yìí mo rán àṣẹ jáde sáyé rẹ. Gbogbo ẹni sọ pé ò ní ṣe rere níṣojú àwọn. Whosoever that say your ministry will never elevate. Whosoever that say they have stagnated you, there is nowhere you are going. Because you are hearing me tonight and you are shouting amen and you are sharing 25 times. Lórúkọ Jésù, Ọlọ́run máa pa wọ́n lẹ́nu mọ́. Mo ní Ọlọ́run máa pa wọ́n lẹ́nu mọ́. Ta ló ní ìyanu òru èyí? Oh my God. Ajírọ́ba o máa rà àánú gbà. Ta ló ní ìyanu tòní? Yàtọ̀ kàdáólì máa rúbí èkètèlì máa ṣáìdà. Ta ló ní ìyanu tòní? Tájù Bọ́lájí, you are welcome. Ẹ gbọ́ mi sà. Ifábíyì fún mi ẹ̀ta, you are welcome. Kọ́láwọlé Fátímẹ̀, you are welcome sà.
Harmony Babs, you are welcome. Ẹ gbọ́ mi sà, ìròyìn ògo rẹ tí ò tí ì tàn tẹ́lẹ̀. Ẹni ní kó wáyé bẹ́ẹ̀ kó padà bẹ́ẹ̀. Kẹ́hìndé Oyèbánjọ, àṣẹ Olódùmarè ni mo rán jáde. God bless you sir. Di Ben, you are welcome. Dayo Ọláwọ̀rẹ́, you are welcome. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Ẹni ní o wáyé bẹ́ẹ̀ kó padà bẹ́ẹ̀. Pé kí ayé rẹ má ní ìtàn rere. Ẹni ṣàmìdá, irú alágbára bẹ́ẹ̀ ó yá kó kúkú òjijì. God bless you Mr. Jonathan. I prophesy the power that does not allow them to succeed in your family, every power that says no way, that your parents were unable to succeed. Adenike Olaniyi, you are welcome. Emmanuel Ayodeji, you are welcome. The power that says no way, there is no person that have become glorious in your family, that say you will never be glorious. If I be a prophet of God, I speak by the power of the anointing of the Most High God. Today, as you shout amen, that power will be silenced by fire in Jesus' name. Ṣé o máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh my God. Ṣé o máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ sà, kí ni ìdí tó fẹ́ fi dúpẹ́? Hello, gbọ́ mi sà, àwọn kan lónìí wọ́n ti gbé wọn gbèbí iṣu. Adétúnjí Moses, you are welcome sir. Mo ní pé àwọn kan wọ́n ṣe kí ni? Wọ́n ti gbé wọn gbìbí. Adédoyin ṣubú lóyè lórúkọ Jésù, ayé rẹ máa ráàánú gbà. Wọ́n ti gbé àwọn kan gbèbí iṣu lówùrọ̀ yìí. Wọ́n kí ni aago mélòó lólu 10 minutes after 9 wọ́n ti gbé àwọn kan gbé wọ́n sọ pé we are sorry. We tried all we could, but guess what? He or she is no more alive. Ọlọ́run tí ò jẹ́ kó sọ kí wọ́n sọ rúbẹ̀ sáyé rẹ̀. Bẹ́ẹ̀ni, let me tell you, if we are dead, that does not stop God from being God. Mo ò mọ̀ bóyá ọmọ àlórin ọpẹ́. Olúwa ní ká kọrin ọpẹ́ márùn-ún péré. Mo ò mọ̀ bóyá Pascal máa lórin ọpẹ́ tó máa ń kọ tiẹ̀. Nítorí ọmọ òròbó ni ọ̀nà rẹ̀ jìn. Òun lè má lórin ọpẹ́ tó máa kọ. Àbí kí mo pè é? Ó lè má ṣe kí ni? Ó lè má lórin ọpẹ́. God bless you. Ṣé rí ẹ̀yin online member ẹ máa kọrin ọpẹ́ náà lóru yìí? Bẹ́ẹ̀ ni sà, kí ni mo pè é? Torí ó ṣeé ṣe kí Bọ̀dé má lórin ọpẹ́. Òun ò mórin ọpẹ́ kan tiẹ̀. Bọ̀dá Joshua lè má lórin ọpẹ́. Ìyàwó wo God bless. Abídèmí, you are welcome. Clement Sarah, you are welcome. Ẹgbọ́n mi èèyàn kan gbọ́ mi lóru yìí. Ìrànlọ́wọ́ tó máa gbé ẹ jáde nínú kòtò ayé. Ìrànlọ́wọ́ tó máa fòpin sí ìyà rẹ. The sudden help that will terminate insult in your life. Sudden help that will take away your tears. As you shout amen tonight. Láàrin Oyèwọlé, you are welcome. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Rosemary, sudden help that will terminate insult. That will make those who have looked down on you to begin to look upon you for favor. Austin, bó o bá gbàgbọ́ tó o ṣàmì, I prophesy. Receive certain help in the name of Jesus. Amen. Are you ready? Yes. Ṣé lè kọrin ọpẹ́ báyìí? Ó lè kọrin ọpẹ́. John tó jọ̀gá akọrin kò sí tòsí báyìí. Mọ̀ọ́mọ̀ ìtúyàn ọ̀gá akọrin mìíràn. Ẹ máa prepare. Programu weekend yìí Friday 72 hours with God. It is going to be powerful. Má sọkún mọ́ lolúwa pé mo mẹ́ni ṣàmẹ́ agbára tó ní kó máa sunkún ìkọ̀kọ̀. Every power, every situation that is making you to cry. Mo wí pẹ̀lú àṣẹ Olúwa, as you are hearing me tonight and you are shouting at them that amen. Every situation that is bringing out tears in your life, as you shout amen tonight, God will turn that situation to your testimony in Jesus' name. Amen. Bọ́dá Joshua ṣe lórin ọpẹ́. Ṣé ẹ máa lè kọ báyìí? Ẹ jẹ́ ń gbọ́ bóyá ẹ máa lórin ọpẹ́ yẹn jẹ́ ń gbọ́ nǹkan tó máa kọ báyìí. Olúwa ṣeun o, bàbá mo gbé Olúwa ẹ ṣé. From Angola, you are welcome. Mo gbé ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé. God bless you. Mr. Ugo from Angola, you are welcome. Lára àwọn brother wa wọ́n kọrin ọpẹ́ kan. Ẹ jẹ́ wo ni ọpẹ́ tó kọ báyìí. Kí náà kọ? Mr. Raymond Babs, wọ́n ní gbogbo ọ̀nà. Wọ́n ti tún jẹ́ ìbàyò lálẹ́ wọn lè sọ̀rọ̀. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ẹ jẹ́ wo bóyá Bọ̀dé máa lórí ọpẹ́ tó lè kọ́ sí ẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá gbà ayé tó tóbi. Ọlọ́run bá ayé ò gbà mọ́ o kápálíbradosia rúṣe.
ó fàyè ṣàkótì tìṣẹ́ ọlọ́run tó tóbi ọlọ́run bá. ẹ má bínú bí Bọ̀dé ti kọrin yẹn bóun tí ẹ ṣe rí ló ṣe kíni ló ṣe kọrin yẹn ó ṣeun bàbá ẹ má ṣe Jésù ó ṣe ọlọ́run mi ẹ ṣeun bàbá. ẹ jẹ́ àwọ̀ bóyá Pascal ọmọ òròbó ni bẹ́ẹ̀ ni bóyá òun máa lórí ọpẹ́ tó lè kọ ẹ ló Pascal ṣó wà lórí ọpẹ́ báyìí. Urobo ni ọ̀gẹ̀nẹ́dò you sing do ọ̀gẹ̀nẹ́dò ọ̀gẹ̀nẹ́dò. Bẹ́ẹ̀ni ẹ̀sà kí ni ìdí tá a ṣe ń ṣe ọ̀gẹ̀nẹ́dò kí n mọ̀ pé ẹni tó ti kú ò lè kọ ọ̀gẹ̀nẹ̀dó nítorí a wà láyé la ṣe ń kọ ọ̀gẹ̀nẹ̀dó. Oh my God mo mọ̀ bóyá ìyàwó pásítọ̀ gan lè kọrin báyìí. ní ọlọ́run mi tí mo kọ́ iná ayé ẹ ò jẹ́ owó lẹ́ mo yíyan o bàbá ọlọ́run mi. One of our papa from Spain wọ́n kọrin kan wọ́n ní èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o torí pé èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́ ìgbà gbogbo rí àánú gbà o èmi tójú ó ti rí tójú ó sì ní ti láéláé èmi tọ́pẹ́ sọ sí mo mọ̀. I don't know who I'm talking to this year. I don't know who I'm talking to this night. I prophesy. God bless you, Daddy. Bàbá mi wòlíì Ọlọ́run owó ṣe ní dámiláre. I prophesy into your life in the remaining days of this year. Every power that wants you that wants your obituary to be pasted. Every power that said no way, they will never allow you to end this year well. As you shout amen, that power will be silenced by fire. Amen. I said that power will be silenced by fire. Amen. I said that power will be silenced by fire. Amen. I said that power will be silenced by fire. Amen. I said that power will be silenced by fire. Amen. I said that power will be silenced by fire. Amen. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí mo pé. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Let me tell you, kì í ṣe gbogbo èèyàn ló wà láyé di wákàtí wọ̀nyí. Kì í ṣe kí ni. Ó ṣe gbogbo èèyàn ló wà láyé di wákàtí. Àwọn kan ti jáde láyé sà. Ọlọ́run tó dá èmi àti ẹ̀yin sí. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Pé mo wà láyé di wákàtí ọ̀wọ̀ yìí. Mo wà láyé di wákàtí ọ̀wọ̀ yìí. A lot of people are dead. They have pasted their obituary, but it has been God's mercy over our life. Let me tell you, we that our life, it is not by our power, it is the mercy of God. I want you to give thanks unto the Lord. Only give thanks unto the Lord, for He is good and His mercy endureth forever. God bless you. Àríyọ̀ tèmi tọ́pẹ́, you are welcome. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣé torí mo wà láyé, mo wà láàyè. Olúwa ṣé torí mo wà láyé, mo wà láàyè. Mo ṣe kí ni? Mo wà láyé, mo wà láàyè. Ẹ jẹ́ a gbóhùn ọpẹ́ yẹn sókè. Olúwa ṣé mo yìn ẹ́ lógo torí pé mo wà láyé, mo wà láàyè. Ó yẹ gbóhùn ọpẹ́ kẹrìnkẹ sọ́dà dúrà rẹ. Jésù ẹ̀mí mímọ́ aṣọ́rò Olúwa ṣé torí pé mo wà láyé, mo wà láàyè. Olúwa mo tó yìí ká ọba wọn bá ṣe ayérayé ṣe ọba tó jẹjẹ ní àgbẹ̀bí ọba tó jẹjẹ ní àmọ́lẹ̀kùn ọba tó jẹjẹ ní ìgbàgbé. Olúwa ṣé ayérayé ṣe ògo. Thank you, Jesus. Ọlọ́run ẹ ṣé, Jésù ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Let us sing this song.
mo fẹ́ kó o bá mi ṣe ẹ máa pe àwọn èèyàn wọlé ó ní glory be to God in the highest amen hallelujah glory be to God in the highest amen there is mercy endureth forever amen hallelujah for his mercy endureth forever amen ẹ ṣeun o bàbá ẹ ṣe o Jésù kí ni bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi ẹgbẹ̀rún ahọ́n kò tó fún yín rẹ bàbá ẹ ṣe o ẹni ṣàmì títí ọdún yìí máa fi parí ìbànújẹ́ ó kéré ọ̀pọ̀ lórúkọ Jésù kò ní yálé rẹ ó ṣàmì mo ní ìbànújẹ́ ó kéré pọ̀ lórúkọ Jésù títí ọdún 2020 yìí máa fi parí lórúkọ Jésù kò ní já ìpín rẹ mo ní kò ní já ìpín rẹ mo ní kò ní já ìpín rẹ kò ní já ìpín rẹ kò ní yálé rẹ kò ní yálé rẹ kò ní yálé rẹ ẹ jẹ́ sọ fún Ọlọ́run Olúwa mo dé lóru yìí Olúwa mo dé lóru yìí ẹ dáríjì mi. The Bible says, for all have sinned and come short of the glory of the Most High God. I want you to pray. Lord, tonight, have mercy upon me. Lord, tonight, have mercy upon me. Kí ni mo pè é? Lord, tonight, have mercy upon me. Ẹ ṣàánú fún mi. ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. ẹ ṣàánú fún mi. Sà bẹ́ẹ̀yàn ò bá rí ìdáríjì gbà ariwo àdúrà rẹ̀ bí ajá lásán ni tó ń kígbe tí ò rí nǹkan kan. I want you to pray. Olúwa lóru yìí ẹ dárí ẹ̀ṣẹ̀ méjì mi. Olúwa lóru yìí ẹ dárí ẹ̀ṣẹ̀ méjì mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Kí n má bàa kẹ́pì ọ́ lásán. Kí n má bàa kẹ́pì ọ́ lásán. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹgbọ́n sókè yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ aṣọ ọ̀rọ̀. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa Ẹ ṣàánú fún mi. Lord have mercy on me. Ṣàánú fún mi. Lórúkọ Jésù. Aha. Olúwa ṣàánú fún mi. Ẹ ṣàmì Jésù Olúwa wá. Oh my God, ẹ jẹ́ gbàdúrà. Ibi mẹ́ta péré mo fẹ́ mú wa lọ lóru yìí. 3 keys that you need if you need open heaven. Kọ́kọ́rọ́ mẹ́ta tó o nílò tó o bá fẹ́ jẹ́ kí ọ̀run ṣí fún ọ. Èmi ò mẹ́ni ṣàmẹ́. Gbogbo agbára tó ti ọ̀run mọ́ tó láyé rẹ̀ ò ní nítumọ̀. Bẹ́ẹ̀ ni tó ní kó máa ṣiṣẹ́ lábẹ́ ọ̀run tó tì. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Bó o bá gbàgbọ́ tó o ṣàmì agbára yẹ kó gbiná sọ̀rọ̀. Ẹ jẹ́ gbàdúrà Olúwa rán àánú rẹ sáyé mi. Olúwa rán àánú rẹ sáyé mi. Mò ń bọ̀ ń bẹ̀ ẹ pe orúkọ Jésù. Olúwa sọ ohùn mi dohùn àṣẹ. Olúwa sọ ohùn mi dohùn àṣẹ. Make my tongue the tongue of authority. Make my tongue the tongue of authority. Kí ni mo pè é? Make my tongue the tongue of authority. If your tongue is the tongue of authority, whatever you say shall come to pass. Yes, sir. But if your tongue is not the tongue of authority, such a person will spend donkey years in the place of prayer and their life will still remain stagnant. I want you to pray. Lord, make my tongue the tongue of authority. Lord, make my tongue the tongue of Oh my God. authority. Olúwa sọ ohùn mi dohùn àṣẹ. Olúwa sọ ohùn mi dohùn àṣẹ. Kí n má bàa gbàgbàdànù àdúrà. Olúwa sọ ohùn mi dohùn àṣẹ. Ó yẹ gbóhùn sókè kó sọ́dà àdúrà. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ aṣọ ọ̀rọ̀. Olúwa sọ ohùn mi dohùn àṣẹ. Sọ ohùn mi dohùn àṣẹ. Sọ ohùn mi dohùn àṣẹ. Jésù Kristi. Ẹ sọ ohùn mi dohùn àṣẹ. Kí n má bàa gbàgbàdànù àdúrà. Sọ ohùn mi dohùn àṣẹ. Sọ ohùn mi dohùn àṣẹ. Sọ ohùn mi dohùn àṣẹ. Jésù. Ẹ sọ ohùn mi dohùn àṣẹ. Kí n má bàa gbàgbàdànù àdúrà. Sọ ohùn mi dohùn àṣẹ. Sọ ohùn mi. Ẹni ṣàmì lórúkọ Jésù Kristi lórí Ọlọ́run sọ ohùn ẹ dohùn àṣẹ. Whatever you say tonight, whatever you bind tonight, whatever you lose tonight, I prophesy it shall be established speedily in the mighty name of Jesus. Lórúkọ Jésù ó máa rí bẹ̀. Mo ní ó máa rí bẹ̀. Ohun kọ́kọ́rọ́ mẹ́ta tó nílò. Bẹ́ẹ̀ni kọ́kọ́rọ́ kí mo pè é. Kọ́kọ́rọ́ mẹ́ta tí mo nílò. Tó nílò
kí mo pè é sà. kọ́kọ́rọ́ mẹ́ta tí mo nílò. kọ́kọ́rọ́ mẹ́ta tó nílò tí ọ̀run bá máa ṣí fún ọ. Number one, you need persistent prayers. kí ni wọ́n pè bẹ́ẹ̀? gbọ́mọgbọ́mọ àdúrà, persistent prayer. tí ọ̀run bá máa ṣí sà, tí ọ̀run bá máa ṣí fún yàn, o nílò kí ni mo pè é? àdúrà, persistent prayer. Let me tell you, the Bíbélì wípé ẹ máa gbàdúrà láì sinmi àti kíni àti láì ṣàárẹ̀. Pray without ceasing. The Bible says the prayer of the righteous availeth much. Bẹ́ẹ̀ni ìyẹn fún ẹni tí ó dákẹ́ àdúrà. God bless you sir. You are welcome. Ẹ máa bá mi share rẹ̀. Ẹ máa bí àwọn èèyàn wọlé. Ẹ bá mi share ẹ̀yin tó Christian group. Ẹ pe àwọn àyànfẹ́lẹ́ wọlé. Ẹ jẹ́ àjọ gbàdúrà sir. Number one, kí mo pè é? Persistent prayer. Let me tell you, there are greater things in heaven. There is only one key that can open it. That is the key of prayer. Let me tell you, àdúrà ń gbà làwọn èèyàn ṣe ń gbà. The prayer are answering. That is why people are praying. Bẹ́ẹ̀ ni sà, àdúrà ṣe kí ni? Àdúrà ń gbà làwọn èèyàn ṣe ń gbà. Ẹ jẹ́ kéèyàn kan ṣàmì. Agbára tó sọ ẹ́ di aládùúgbò ṣùgbọ́n tó lóòní ṣàṣeyọrí níbi àdúrà. Every power that have turned you to a prayer warrior, but there is no miracle coming out of your prayer. As you shout amen tonight, God will silence that power in the mighty name of Jesus. I say God will silence that power in the mighty name of Jesus. Ẹ máa bá mi share rẹ̀ sá. Ẹ bá mi share rẹ̀ 21 times. Persistent prayer. Àdúrà rẹ̀ ṣe pàtàkì. Ohun gbogbo ń bẹ ẹ lọ bèrè. There is nobody that is great in life that cannot pray. Kò sẹ́ni tó débi gíga láyé yìí tí ò gbàdúrà sá. Àwọn bàbá mi tí mo kójọ yìí, from Babalọlá títí lórí bàbá mi Samuel Òní, títí lórí bàbá mi Ọbádáre, títí lórí bàbá mi Babájídé, títí lórí bàbá mi Oyèlámì, títí lórí bàbá mi Samuel Samson Akandélẹ́dẹ́. They are prayer warriors, and guess what? That is why they make mark. Gbogbo ẹni. We are shouting, God of my father, God of my father. My father that we are talking about, it was prayer that made them their life to become relevant. If you cannot pray, you can never be relevant in your household. You can never be relevant in your village. You can never be relevant in the world. Àdúrà ló máa sọ ẹ́ di ẹni tí wọ́n tẹ́wọ́ gbà káàkiri àgbáyé. Ẹni ṣàmì gbogbo agbára tó ní wàá máa gbàdúrà ṣùgbọ́n àdúrà rẹ ò ní ní èsì. Bẹ́ẹ̀ni agbára tó sọ ẹ́ di aládùúgbò àṣà ṣùgbọ́n tó ní àdúrà rẹ ò ní lẹ́sì tó sọ pé you will be praying but nothing will come out of your prayer because you are hearing me tonight and you are typing amen and you are sharing. I prophesy that power over your life, they will be silenced by fire in the name of Jesus Christ. They will be silenced by fire in the name of Jesus. Let me just tell you, it is prayer that we use to take something from God and you will use that prayer to uphold it. Àdúrà la fi ń gbà nǹkan lọ́wọ́ Ọlọ́run, àdúrà la tún máa fi ń gbèrò. Oh my God, kò tí ì yé yín. Ó ti yé wa. Àdúrà la fi ń gbà nǹkan lọ́wọ́ Ọlọ́run, àdúrà la máa tún fi gbèrò. I have seen a lot of people, sir. One day when they needed something, they were prayer warriors. They were what? One of àdúrà ṣeré. They were prayer warriors when they needed a miracle. Guess what? When that miracle came, they relaxed. One of them, when you receive a miracle through prayer, you need prayer to uphold that miracle so that the enemy will not take it back. I have seen a lot of people that rise today because they went to relax. When that miracle came, guess what? The enemy drew them back and they fell down flat. Agbára tó ní pé bó o bá ṣe dìde ló máa ṣe padà wá sílẹ̀. Bó o bá ṣàmì lónìí agbára yẹn kó lanu. Mo ní agbára yẹn kó lanu. Nítorí àkókò wa number 2 thing, you need sacrifice. Àwọn èèyàn fẹ́ gbọ́ yẹn. Let me tell you, ẹ máa bá mi share it. There is no way you are going to, God bless you, Shinyobade. There is no way you are going to receive something from God that you are not going to put something down. Number 1, it might be your time. Only àkókò rẹ, it might be the time you are spending in the house of the Lord. I heard about a woman. What is she always doing? In the early morning, before 6 a.m., ó máa dé ṣọ́ọ̀ṣì, ó máa gbálẹ̀ ṣọ́ọ̀ṣì. A ṣe kí ni, God bless you, Ọlájídé, you are welcome. Ó máa gbá ilẹ̀ ṣọ́ọ̀ṣì, a ṣe gbogbo nǹkan, a tọ́jú ṣọ́ọ̀ṣì. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé pẹ̀lú bó ṣe ń tọ́jú ṣọ́ọ̀ṣì, ó dẹ̀ ń pa àwọn ọmọ jẹ nínú ṣọ́ọ̀ṣì. Kí ni mo pè é? Ẹni ṣàmì ọ̀tá tó súnmọ́ ẹ tí ò mọ̀ pé ọ̀tá ni.
every enemy close to you and you are unaware that this is your enemy, I prophesy as you shout amen today, God will expose them in the mighty name of Jesus. Money, Ọlọ́run máa tú àṣírí rẹ̀. Ọlọ́run máa tú àṣírí rẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìyá yìí lè ṣe kí ni? Ó ń gbálẹ̀ ṣọ́ọ̀ṣì, ó dẹ̀ tún ń pa àwọn ọmọ jẹ. Tó bá tún dalẹ̀, á tún wá sí ṣọ́ọ̀ṣì, á tún tọ̀nà sí ṣọ́ọ̀ṣì, ìmọ́lẹ̀ á tún wà. Àwọn èèyàn ń gbàdúrà, àwọn ìránṣẹ́ Ọlọ́run ń gbàdúrà pé Olúwa kí ló ṣẹlẹ̀? Ta ló ń ṣiṣẹ́ burúkú yìí nínú ṣọ́ọ̀ṣì yìí? Wọ́n wá nípa Olúwa pa, nígbà tó Olúwa máa dáhùn, Olúwa sọ pé I cannot kill her. Wọ́n bèrè lọ́wọ́ Olúwa pé kí ló ṣẹlẹ̀? That you cannot kill her. God bless you, Annabelle Daniels, you are welcome. They said, God, why can't you kill this wicked person? The Lord said, if I kill her, who will take care of the church? Look at the sacrifice she's doing that God loved, and this woman she's doing that wicked things. The Lord said, if I kill her, who is going to take care of the church? Who is going to put light in the church? Okay, this is what she's doing that is making God to love her. Everything your enemy is doing that is making God's judgment not to come to her, that is making God's judgment not to come to him or her, because you are hearing tonight, I prophesy tonight it shall become an abomination. Amen. It shall become an abomination. Amen. It shall become an abomination. Amen. Ọlọ́run nígbà tó rí pé àṣọ nǹkan tó ń ṣeré lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti di àárọ̀ before 5:30 kí woman yẹn tó dé ní 6 àwọn ìránṣẹ́ Ọlọ́run ti lọ ṣọ́ọ̀ṣì wọ́n ti gbálẹ̀ ṣọ́ọ̀ṣì kó tó dé ní 6 nírọ̀lẹ́ wọ́n ti lọ tọ́ná sí ṣọ́ọ̀ṣì ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀sẹ̀ ẹ̀ ló kú because they sacrifice their time. Let me tell you, it can be the sacrifice of money. Wàá wò pé no ẹ máa fi eléyìí ṣiṣẹ́ f'Olúwa. I want the ministers of God, I want the needy in the church, I want to help the less privileged. Let them take this, let them eat this. It might be, there's no way you need, if God is going to open your heaven or back a love it, you are welcome. You need what? God, you need sacrifice. Let me tell you, Abraham, our father that we are seeing today, he should have never become a child. He would have been fruitless till he died. But guess what? The Bible says he saw the 3 angels coming. Let's check it. Hello, my dad. Sarah, what are you doing? Go and make something for these people. Let them eat. Only kawa momi o. Injeje mo pe bi wọ́n ṣe wọlé. Wòlíì Kẹ́misọ́lá, you are welcome. Bukola Fọláṣadé, you are welcome. As they were coming inside, what happened? Only come and sit down. Let me give you water. They were drinking water. Immediately he said, Ejo, my dear Sarah, what are we going to do? These are people. Oh my God, you missed yesterday. Don't worry. You can still watch it on our YouTube, mommy. She said, go and kill something. Let them eat. Let them eat. Immediately they smelled the aroma of that food. Their demand changed. Only go, hello Abraham, where is your wife Sarah? Only go, she's inside. Only tell her by this time next year she is going to be carrying a baby boy. She is going to be doing what? She is going to be carrying a baby boy. The Bible says Sarah laughed. Ẹni ṣàmì mo rán ọ̀rọ̀ agbára sínú ayé rẹ. Ìyanu tó máa pa ẹ́ lẹ́rìn. Ìwọ tó, you that you are looking unto the Lord for the fruit of the womb. Fatima, you are welcome. You that you are looking unto the Lord for a better job. You that you are looking unto the Lord for open heaven. Before the end of June, I prophesy the miracle that will make you to laugh for joy. As you shout amen, receive in the mighty name of Jesus Christ. I say receive that miracle in the name of Jesus Christ. The Bible said, where is Sarah? Only Sarah ń bẹ́nu yàrá. Wọ́n ní okay, tó o bá ti rí lọ́ọ̀rẹ́ sọ fún pé níwòye àmọ́dún yóò gbọ́ ọmọkùnrin jó. Wọ́n ní Sarah dẹ̀ rẹ́rìn. Sarah ṣe kí ni? Oh my God. Akínọlá Olúwàbùnmi, you are welcome. Okay, Sekinat Dámilọ́lá, you are welcome. Austin, you are welcome. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Gbogbo ohun tó ti ń gba omijé lójú rẹ̀. Olúwadámiláre Ìlùkù, you are welcome sir. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Esther Olúwatóbilọ́ba, àṣẹ náà ni mo rán jáde. Ohun gbótógbó tó ti ń gba omijé ìkorò lójú rẹ̀. Kí a tó parí May, bó o bá gbàgbọ́ tó o ṣàmì ìgbàgbọ́ lórúkọ Jésù, o máa rẹ́rìn ayọ̀ nínú rẹ̀. Mo ní o máa rẹ́rìn ayọ̀ nínú rẹ̀. Only Sarah laughed. Immediately that word was spoken. Guess number 1 thing that happened. Kí ni nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀? Menopause become menopause. Oh my God. Oluwakemi Christiana, you are welcome. Beatrice Adedeji, you are welcome, man. God bless you. Menopause became what? Menopause. When their voice was spoken out. That was the first thing. At the age of 90, kilo ṣé ìyẹn ò ti kọjá menopause. Menopause tèmi.
kí mo pè é meno end. God bless you. Pascal ni meno kini meno end. Adeniyi Adeleke, you are welcome. Meno end ni because at the age of 90 ìyẹn ti kọjá meno stop torí nǹkan tó bá stop sì lè padà play bẹ́ẹ̀ ni. Oh my God. But because that voice was directly from God, was the voice of the Almighty God, guess what? It silenced every situation of our life. Menopause, menopause, kinikan, it became a menopause. Lẹ́sẹ̀kẹsẹ̀, guess what? Ìyá 90, báwo lọmú ẹ̀ ṣe máa rí ọmọ àti dà wálẹ̀ because the voice was spoken to our life. Guess what? The breast that was already gone down became to rise. Oh my God. Ó ṣe kí ni? Ó dìde sir. It became to rise. A womb that was already dead because the voice of the Lord was spoken to her. Guess what? The womb that was already dead. Womb 90 years. Tó ti kú sà. Kí ló máa ṣẹlẹ̀? Ẹsẹ̀kẹsẹ̀ nítorí ohùn Olúwa jáde. Ohùn yẹn ṣe kí ni? Ó sọ my God. Oh my God. Victor Ashibo, Akiola, you are welcome. Oh my God, you will laugh by the grace of God. Oh, the womb that was already there received life. Oh, Shekini, it received life. I don't know who I'm talking. Adeyemi Adekule, you are working. You are welcome, sir. I don't know who I'm talking to. Everything that have stopped in your life, every of your progress that have been stopped, every of your breakthrough that have been stopped, every of your womb that have been stopped. That's why your womb will never carry your home baby because you are hearing me tonight. Everything that have been stopped in your life, because the Lord makes Sarah to laugh. I prophesy before the end of this month, you are going to laugh in the mighty name of Jesus. Amen. I say you will laugh in the name of Jesus. Amen. God bless you. David wrote to me, you are welcome. If God is going to open heaven, number one, I say persistent prayer. Number two, sacrifice. It might be the sacrifice of your time. The things you are doing for God, your availability in the house of the Lord. Number two, I said it might be your money. Ẹlòmíì ò lè tọ́jú, kò lè fúrúgbìn, kò lè tọ́jú àwọn aláìní, kò lè tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run, kò lè ṣègbà, kò lè ṣàwọn, ó ṣà ń di gbogbo ẹ̀ mọ́ra. Let me tell you, it might be the sacrifice of your power. No, mo lè gbálẹ̀. God bless you, Fumilola, you are welcome. It might be the sacrifice of your power. I want to sweep for church. I want to sweep the house of the Lord. I want to clean the church. I want to make sure the house of the Lord is always neat. It might be the what? The sacrifice of evangelism. Ajis, Niyosam, you are welcome. God bless you, man. It might be what? The sacrifice of evangelism. There is no way you are going to receive. Open heaven is going to open for you. Number one thing, you need persistent prayer. Number two, you need sacrifice. Ọmọ Jésù Ọlá, you are welcome. Takuro Adeniro, you are welcome. God bless you. Number three, you need obedience. What did I call it? Obedience. Ìgbọràn. O nílò ìgbọràn sir. According to Job chapter 6 verse 11. Isaiah chapter 1 verse 19. Ó ní bí ìwọ bá fẹ́, if ye willing and obedient, you shall eat the good of the land. Tí ìwọ bá ti fẹ́ tó ti gbọ́ràn, you need obedience. If what? If you are going to eat the good of the land, if there is going to be open heaven, number three thing, you what? You need obedience. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ jẹ́ ṣe kí ni? Ẹ jẹ́ gbàdúrà. Let me tell you sir. Tó o bá rí tí ọ̀run ò bá ṣí fún yàn, ayé èèyàn máa ń wà lójú kan ni. Ẹ jẹ́ gbàdúrà. Ọ̀run àánú ṣí fún mi lónìí. Ọ̀run àánú ṣí fún mi lónìí. Kí ni mo pè sá? Ọ̀run àánú ṣí fún mi lónìí. Bẹ́ẹ̀ni, let the windows of heaven mercy open for me tonight. Olúwa jẹ́ à ń lọ bí àdúrà nìyẹn, mo fẹ́ dálẹ̀ nítorí àkókò. Olúwa jẹ́ kí ọ̀run àánú ṣí fún mi. Olúwa jẹ́ kí ọ̀run àánú ṣí fún mi. Window of mercy. Window of mercy. Ó yá open for me. Ó yá open for me. Ẹ ṣí ọ̀run àánú fún mi. Ẹ ṣí ọ̀run àánú. Ó yá gbọ́dọ̀ sókè kó sọ́dà bí. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Olúwa ṣí ọ̀run àánú fún mi. Olúwa ṣí fún mi. Olúwa ṣí ọ̀run àánú fún mi. Jésù Olúwa wa. I want us to pray this prayer. Torí àkókò wa lọ, ó ń lọ díẹ̀ before we know you. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ pe orúkọ Jésù nínú túbọ̀ àwọn alágbára tí mo wà. Nínú túbọ̀ àwọn alágbára tí mo wà. Olúwa gbé mi jáde. Olúwa gbé mi jáde. Olúwa ṣe kí ni? Olúwa gbé mi jáde. Jáde tí Olúwa ò bá gbé Joseph jáde, ìbá ti kú sínú túbú. Inside the prison of the wicked one that I am, Lord, bring me out. Joseph wà ní túbú. Don't you know? Joseph was locked up in the prison. The Bible says Paul and Silas they were not locked up in the prison, but in that prison,
inú túbú inú kọ́ má bàa jáde ni ẹni ṣàmì gbogbo ẹni sọ ayé rẹ sínú túbú lórúkọ Jésù àrá kó pa lójijì ó yá sọ pé mo jáde nínú túbú mo jáde nínú túbú nínú túbú àwọn alágbára tí mo wà nínú túbú àwọn alágbára tí mo wà Olúwa gbé mi jáde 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 inside the elder prison that I am being locked Inside the elder prison I'm being inside the wicked prison that I am being locked Inside the wicked prison that I'm being Lord bring me out Lord, bring me out. Olúwa gbé mi jáde Olúwa gbé mi jáde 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 gbé wa jáde gbé mi jáde gbé mi jáde gbé mi jáde ẹ gbọ́ mi sà téèyàn bá wà ní túbú olóore kì í rí oh my God ẹ sin bí báyìí please béèyàn bá wà ní túbú aláàánú kì í lóní tọ̀hún ayé rẹ̀ máa ń wà lójú kan ni ẹni ṣàmì nínú túbú àwọn alágbára nínú ilé tó wà nídìí ilé tó ti jáde in your family there you came out bí obìnrin bá wà ní túbú sà wọ́n á ní kó rẹwà ṣùgbọ́n kò ní rọ́kọ oh my God bí obìnrin bá wà ní túbú bí ọkọ bá wà ní túbú bí ìyàwó bá wà ní túbú wọ́n á ní no let them marry themselves but they will never give birth there because they are in the prison I want you to bring mo mọ ẹni ṣàmì mo rán ọ̀rọ̀ àṣẹ jáde sáyé rẹ ìwọ tó ń bá mi ṣí ẹ rẹ àṣẹ ni mo rán jáde nínú túbú àwọn alágbára tó wà tó ní òní ṣe rere lórúkọ Jésù ó yá kó jáde mẹ mo ní iná kó gbé ẹ jáde mẹ mo ní ayé rẹ kó jáde mẹ mo ní ayé kó jáde ayé rẹ kó jáde ní ayé rẹ kó jáde ní ayé rẹ kó jáde ayé rẹ kó jáde ajá gbàdúrà nínú túbú tí mo wà tí olóore ò rí mi. inú túbú tí mo wà tó lọ́rọ̀ rẹ mẹ́. In the prison that I am, that my helper is unable to locate me, Lord bring me out. Let me tell you, èèyàn lè wà nínú túbú kí original wà nínú túbú kí fake wà níta. Such a person will be walking here and there. Gbọ́mi sà, mo rí arábìnrin kan, she was looking out to the Lord for husband. Ṣé o fẹ́ láyọ̀ are welcome? Ó ṣe kí ni? Ó ń wojú Olúwa fọ́kàn rere more than 7 years. Ó ti 37 kò tí ì rọ́kọ, ó ti 38 ogun ẹ wọ́n jẹ́ kó celebrate birthday ṣùgbọ́n kò lọ́jọ́ ayọ̀ ẹni ṣàmì ogun tó ní kó máa celebrate birthday rẹ ṣùgbọ́n kó máa lọ́jọ́ ayọ̀ bó o bá gbàgbọ́ tó ṣàmì lórúkọ Jésù ogun yẹn kó fàyè rẹ rẹ I prophesy because you are hearing me tonight every battle that wants you to be celebrating your birthday but your life should still remain stagnant as you shout amen tonight I prophesy that battle will leave your life I say it's going to leave your life. That lady was already 37, 38. Yes, no husband. Ẹni ò tí lọ́kọ 37, 38 kí ló tún kù fún. But guess what? Nígbà tó gba biribiri ọjọ́ mẹ́ta, àdúrà tí mo tá a fẹ́ gbà iná ló gbà. Olúwa níbi tá a tọ́jú mi pamọ́ sí. Olúwa fi àánú gbé mi jáde. Níbo kí mo pè é? Olúwa fàánú gbé mi jáde. Àdúrà yẹn ló gbà. Guess what? Ẹni tí wọ́n rí lọ́sọ̀ọ̀sẹ̀, ẹni tó ń rí lóṣooṣù, ó bá dédé o, ó ní hello. Where have you been? Not this way. Only what? Obìnrin, what are you talking about? We always see every week in the same church. Oh my God. They always see themselves in the same church. But guess what? Let Baba Nyanipe no, Sister Lagbaja, I did not see you at all. Only what are you talking about? We still saw ourselves last week Sunday. Only we saw ourselves last week Sunday. Only no, I did not see you. I am serious. I have been trying, I've been willing to propose to you. If you don't mind, sir, mommy, can you marry me? Kí mo pé can you marry me ìyẹn nígbà tí ó dẹ̀ gọ̀ tó bá jẹ́ wọ ọ́ nìkan fẹ́ lọ máa ro mo mọ̀ pé tó bá jẹ́ pascal ní pé no jẹ́ lọ think about it eléyìí ò think about it ẹni tójú ọkọ ti pọ́n tó dẹ̀ mọ̀ pé ilẹ̀kùn ló ṣí irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí for so many years oh my God kò ṣe kí ni ọkùnrin ò pé rí láti tó sí ẹ̀ débi kí wọ́n máa disturb rẹ̀ ó wá rẹ̀ ní pé hello don't you mind let me marry you ó ní ẹsẹ̀kẹsẹ̀ ó ní pé no problem let us go to pastor bá gbàdúrà sá kò pọ́ṣù mẹ́ta wọ́n bá ṣe kí ni wọ́n ṣe ìyàwó ẹni ṣàmì nínú túbú ìran tó wà tá a dá àyànmọ́ rẹ̀ dúró bó o bá gbà mí gbọ́ bí wòlíì tó ṣàmì lórúkọ Jésù ayé rẹ̀ kó jáde mọ́ mo ní ayé rẹ̀ kó jáde mọ́ ayé rẹ̀ kó jáde mọ́ ayé rẹ̀ kó jáde mọ́ ó ṣe kí ni ó bá ṣe ìyàwó lẹ́rọ̀ ẹ̀sìmọ̀ kò ẹni bá wà ní túbú wọn ni kó má fàyìn gbọ́mísà mo wà lórí òkè ọlọ́nkọ́lé wọn arábìnrin kan bá gbede tó o bá rí jíìpù tó gbede fáyìn jíìpù ló bọ́lẹ̀ ẹnu rẹ̀ kẹ́nu ẹ̀yìn ló ti bọ́lẹ̀ àwọn mobile police ló ṣílẹ̀kùn fún mo bá wò pé mo fẹ́ wòran èmi àtàwọn tá a jọ lọ sórí òkè abájọ sọ̀rọ̀ wọ́n ní bàbá wòlíì kílẹ̀ ṣe mo ní mo fẹ́ wòran nǹkan tó ṣẹlẹ̀ yìí nígbà tóbìnrin yìí máa jáde ó jábuké
Okay, mo pé Ijabuke she get Hush Bank. Hush kí mo pé Hush Bank ló ní lẹ́yìn. Guess what? Ọ̀tọ̀ lẹni tó ṣílẹ̀kùn fún ní Hush Bank. Nígbà tó máa bọ́lẹ̀, àwọn mọ̀pọ̀ ló tún sìn jáde. Mo ní pé ta lélẹ́yìí, wọ́n ní obìnrin yìí ni. Àwọn ọmọ méjì kan tẹ̀lé jáde. Mo ní ta ló lọ́mọ, wọ́n ní Abuké yìí ló lọ́mọ. Abuké tí ò rẹ́ èèyàn pọnmọ sí, ó rà àánú gbà. Mo fẹ́ ká gbàdúrà nítorí ayé rẹ̀ jáde nínú túbú. Ẹni tí ò ní báǹkì, tí ò ní Hush Bank, tó ga, tó sẹ́ẹ̀tì, tó lẹ́sẹ̀ tó dáa, tó lójú tó dáa, tó rẹwà, ayé ò jẹ́ kó rọ́kọ. Èmi ò mẹ́ni ṣàmì, mo rán àṣẹ jáde sínú ayé rẹ̀. Agbára tó dá ìrànwọ́ náà dúró, gbogbo agbára tó sọ ẹ́ sínú túbú, tó ní káwọn èèyàn máa ṣe rere ṣùgbọ́n kí wọ́n má ṣe rere. Agbára tó ní pé they will congratulate people but you will never be congratulated. As you are hearing me tonight, I prophesy that power over your life, they will be silenced in the name of Jesus Christ. I said they will be silenced in the name of Jesus. Ẹ jẹ́ gbàdúrà nínú túbú ayé tí mo sọra mi sí. Nínú túbú ayé tí mo sọra mi sí. Tí mo ṣe kí ni? Tí mo sọra mi sí. Inside the prison that I have locked myself. Olúwa gbé mi jáde. Olúwa gbé mi jáde. Ẹlòmíì fúnra rẹ̀ ló sọra rẹ̀ nínú túbú. Mò ń gbàdúrà fún bọ̀dá kan lọ́jọ́ kan mo ní ẹ̀ ló orúkọ Jésù. Olúwa ní pé ọmọ béèrè lọ́wọ́ rẹ̀. Obìnrin mélòó ló bá sùn? Obìnrin mélòó ló ṣe kí ni? Ló bá sùn. Bẹ́ẹ̀ni nígbà tó máa sọ ó ní dáàdì kò tí ì pọ̀. Ó ní àwọn tóun rántí sí is just 52. Ó sọra rẹ̀ nínú túbú. Let me tell you, there is no way that sexual intercourse you are having with different women, the one you are having with different men, let me tell you, it is a covenant. It is a demonic covenant. A lot of men have put themselves inside the prison because of sexual intercourse. Ó ní kò tí ì pọ̀ jù, ó ní 52. Mo ní ó ti dá. Kò tí ì pọ̀ abájọ. Sẹ́rí ẹ lọ sórí òkè Èkó yìí, ẹ lọ gba bíríbírí méje níbẹ̀. Olúwa túbú tí mo tara mi bọ̀, Olúwa fi àánú gbé mi jáde. Olúwa ṣe kí ni? Ẹlòmíì nínú ìdílé tó ti lọ fẹ́ yàwó inú túbú ni sà. Àwọn ọkùnrin mélòó ló ṣe rere ń bẹ̀ rí? Lọ tírèsì ẹ gbogbo ẹni fọmọbìnrin nílé yẹn àwọn mélòó ló bímọ àwọn mélòó ló ṣàṣeyọrí. Mommy, go and observe very well in the family where you got married, those that got married to the men in there, how many of them were successful? The prison I willingly sold myself. Lord, bring me out. Mo bẹ ní máa gbàdúrà yìí nínú túbú tí mo sọ ara mi sí. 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 Olúwa gbé ayé mi jáde. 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 Ó yẹ kó orúkọ Jésù sọ́dà dúró mi. Orúkọ Jésù. Ẹ̀mí mi máa. Olúwa gbé mi jáde. Nínú túbú tí mo sọ ara mi sí. Olúwa gbé ayé mi jáde. Olúwa gbé ayé mi jáde. Olúwa gbé mi jáde. Olúwa gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde. Gbé mi jáde lórúkọ Jésù. Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde. Olúwa gbé mi jáde. Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde. Ẹ ṣàmì Jésù, Olúwa wá. Ẹni ṣàmì in the prison where you have locked yourself unknowingly. There are a lot of people, they will cage themselves unknowingly. I prophesy every family prison, every prison you have locked yourself unknowingly. Tonight, as you shout the amen, the power in the name of Jesus shall bring you out in the name of Jesus. Sọ wípé mo jáde mẹ́. Mo jáde mẹ́. Sọ wípé ayé mi jáde mẹ́. Ayé mi jáde mẹ́. Sọ pé ayé mi jáde mẹ́. Ayé mi jáde mẹ́. Hello, àdúrà wa yẹn kù mẹ́ta. Ẹ jẹ́ gbàdúrà ọgbẹ́ ayé lára mi. Ọgbẹ́ ayé lára mi. Orin Solomoni ní kó bẹ̀rẹ̀ dáadáa. Wọ́n wá béèrè pé ọgbẹ́ kílẹ̀ yìí lára rẹ̀. Ó ní ọgbẹ́ tí àwọn èèyàn ṣá mi ni. Oh my God, kí ni mo pè é? Ọgbẹ́ táwọn èèyàn ṣá mi ni. Ọgbẹ́ ayé lára mi. Ọgbẹ́ ayé lára mi. Káyọ̀dé Ayọ̀déjì, you are welcome sir. Ọgbẹ́ ayé lára mi. Ọgbẹ́ ayé lára mi. Bẹ́ẹ̀ni, the wound of the world in my body. Ọgbẹ́ ayé lára mi. Ọgbẹ́ ayé lára mi. Bí àwa máa mú ọgbẹ́ àṣetì lára mi. Ọgbẹ́ àṣetì lára mi. Wọ́n ní pé ohun táwọn ọ̀rẹ́ rẹ̀ ń ṣe nírọ̀nù ìwọ débẹ̀ ó ṣe wàhálà láti ṣe. Ọ̀rẹ́ àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n bímọ nírọ̀nù ìwọ làkàkà títí kó tó bímọ. Àwọn ẹgbẹ́ rẹ̀ lọ́kọ nírọ̀nù. Má gbọ́ má gbàgbé ìwọ tí àti lọ́kọ wá di wàhálà wọ́n wá gbé ẹ ẹkùnrin lè gbé ẹ ó fi ẹ lẹ̀ wọ́n wá fi ẹ ṣe testosterone. Ọgbẹ́ ayé ni ẹ pariwo ọgbẹ́ ayé lára mi. Ọgbẹ́ ayé lára mi. Ọgbẹ́ àṣetì lára mi. Ọgbẹ́ àṣetì lára mi. Dádì ẹgbẹ́ mi sà pásítọ̀ wọ́n máa ń ṣàyàn ní ọgbẹ́ àgàn. Wọ́n á ní ẹ filẹ̀ ẹ jẹ́ kó lọ ilé ọkọ àní kó má fi 10 million ṣe ìyàwó let her do wedding of 10 million but as she has gone so she will come back. Wọ́n á ní
àbí kí mo pè é wọ́n ní àṣìyà sóbó ti lọ ló ṣe kí ni ló ṣe máa bọ̀. I want you to pray. ọgbẹ́ àgàn lára mi. ọgbẹ́ àgàn lára mi. oríṣiríṣi àgàn òwúrọ̀ wà sá àgàn ṣe wọ́n lè yà yàn ní àgàn ṣe rere. wọ́n ní ẹlòmíì wọ́n á yà lágàn kó má rí ilé kọ́ ẹlò gbọ́ mi dáadáa wọ́n á ya ẹlòmíì lágàn á jẹ́ kó lọ lóyìnbó ṣùgbọ́n kò ní rí wẹ́lẹ̀ gbẹlúgbà mẹ́ ẹ jẹ́ àjọ gbàdúrà wọ́n á jẹ́ kí ọkùnrin mi wọ́n á yà lágàn bóbìnrin ṣe pọ̀ tó láyé wọn ní jẹ́ kó rí ìyàwó tiẹ̀ fẹ́ wọ́n á ya obìnrin mi lágàn kò ní jẹ́ kó rọ́kọ fẹ́ mo fẹ́ kó jẹ́ àjọ gbàdúrà ọgbẹ́ ayé lára mi. ọgbẹ́ ayé lára mi. iná olúwa wò mí sàn. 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 ọgbẹ́ mára láàánú wa o ọgbẹ́ kí mo pè é Maria aláàánú everybody will be seeing helper tó bá dé tọ̀nù tiẹ̀ wọ́n á ní come back wọ́n á ṣe kí ni wọ́n á ní come back we know there is no time for you the accommodate kí wọ́n pè é tó bá fẹ́ gbà yàn síbi iṣẹ́ yìí wọ́n á ní those we needed it is already full you have to come reapply for that job guess what ibi tóun ti ń jáde another person will come in they will give that person má gbàgbé ìwọ ti gbé ìwé ìgbélú o fẹ́ gbà ìwé ìgbélú o ti gbé wọlé lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta àwọn kan dẹ̀ gbé tiwọn wọlé lẹ́ẹ̀kan wọ́n dẹ̀ gbà lẹ́sẹ̀kẹsẹ̀ ọgbẹ́ má ṣàṣetì ni ọgbẹ́ àṣetì ni ọgbẹ́ má rà láàánú ọgbẹ́ ojú kan mo fẹ́ kó jẹ́ àjọ gbàdúrà gbogbo ọgbẹ́ ayé lára mi gbogbo ọgbẹ́ ayé lára mi. olúwa wò mí sàn olúwa wò mí sàn. ó kù àdúrà mẹ́ta péré lẹ́yìn eléyìí olúwa wò mí sàn olúwa wò mí sàn. gbìyànjú kó gbòòrò rẹ̀ sí tòsí olúwa wò mí sàn olúwa wò mí sàn. ọgbẹ́ ayé lára mi ọgbẹ́ ayé lára mi. olúwa máa wò mí sàn olúwa máa wò mí sàn. olúwa gbò mí sàn olúwa wò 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 mí sàn ọgbẹ́ ikú lára mi ọgbẹ́ ikú lára mi. ọgbẹ́ kí mo pè é ọgbẹ́ ikú lára mi. ẹlòmíì wọn á ti pa sáyé kò ní mọ̀ a kò máa lọ ní àlátọ́ láyẹn sọ̀rọ̀ ká lálá sọ ni nítorí ẹ̀ I don't want you to miss this program that is going to be coming up Friday Saturday and Sunday kí ni date yẹn sà 15 16 and 7 I don't want you to miss it olúwa sọ pé that program it is mainly for those àwọn tó ti jẹ oúnjẹ òru tó ti jẹ oúnjẹ ojú oorun olúwa ní ká gbé ìpàdé ìkalẹ̀ fún wọn àwọn tó wà láàánú ìpàdé yìí wà fún yín Friday Saturday and Sunday 72 hours with God I want you to pray ọgbẹ́ ikú lára mi ọgbẹ́ ikú lára mi. ọgbẹ́ ikú lára mi ọgbẹ́ ikú lára mi. olúwa wò mí sàn olúwa wò mí sàn. kò yà á lẹ́nu wọn ẹni tó mo gbọ́n parákùnrin kan wọ́n ní 5 minutes to the house ó yí pé ìyàwó pé hello my dear kí ni kí n ra bọ̀ ọ ní ìyàwó ní pé my dear ẹ bá wa ra nǹkan báyìí bọ̀ ẹ ra nǹkan báyìí bọ̀ guess what 30 minutes kò tí ì délé 1 hour kò tí ì délé ìyàwó bá ní jẹ́ ń jáde síta kí lọ wò kan tó ṣẹlẹ̀ kí ló ṣe bàbá yìí 5 minutes lélẹ̀ ni nígbà tó máa débẹ̀ ó rí àwọn èrò ó tiẹ̀ kọ́kọ́ ìgbìnà pé kí ló ṣẹlẹ̀ wíwà nígbà tó máa débẹ̀ ó bá ọkọ rẹ̀ pàdé níbi tí mọ́tò ti kọlù ó dẹ̀ bá sẹ́gbẹ̀ẹ́ títì ọgbẹ́ ikú ti wà lára rẹ̀ kò mọ̀ ẹ jẹ́ àgbàdua night okay Friday Saturday Sunday the flyer is coming out very soon it's going to be 8 a.m. Nigerian time and 8 p.m. Nigerian time mo fẹ́ kó gbàdúrà ọgbẹ́ ikú lára mi ọgbẹ́ ikú lára mi. olúwa wò mí sàn olúwa wò mí sàn. olúwa wò mí sàn olúwa wò mí sàn. olúwa wò mí sàn olúwa wò mí sàn. ọgbẹ́ ikú lára mi ọgbẹ́ ikú lára mi. ó yá máa jáde ó yá máa jáde. ó yá orúkọ Jésù sọdàdúrà orúkọ Jésù. ẹni mímọ́ o aṣọ ọ̀run o olùwàgbẹ́ ikú lára mi. ó yá olúwa wò mí sàn gbogbo ọgbẹ́ ikú lára mi oh my God máa jáde lára mi jáde lára mi ọgbẹ́ ikú lára mi ó yá olúwa wò mí sàn. ẹni sàmì gbogbo ọgbẹ́ ayé lára rẹ lórúkọ Jésù iná olúwa kó là á jáde mo ní iná olúwa kó tì jáde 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 ẹni sàmì lóṣì ọ̀nà rẹ máa là sọ wípé ọ̀nà mi máa là lọ́sẹ̀ yìí ọ̀nà mi máa là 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 ọ̀rọ̀ mi máa dayọ̀ ọ̀rọ̀ mi máa dayọ̀ ọ̀rọ̀ mi máa dayọ̀ màá rà àánú gbà mo ti dìde mo ti dìde mo ti dìde mo ti dìde mi ò ṣe dá dúró mi ò ṣe dá dúró ẹ fi mí lẹ̀ mo fẹ́ ṣe rere mo fẹ́ ṣe rere ayé ẹ má dá mi dúró ìkà ẹ má dá mi dúró alágbára lé wa má dá mi dúró mo fẹ́ ṣe rere mo fẹ́ ṣe rere ẹni sàmì ohun
ohun gbogbo tó sọ kóṣù karùn-ún yóò tó parí lórúkọ Jésù ó yá kó lọ ṣe rere mo ní kó ṣe mọ́ ẹ lára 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 adébí àánú sà ẹ jẹ́ àgbàdua let me tell you kí náà pè ní àánú mo máa sọ àánú is supernatural shitting kí ni mo pè é supernatural shitting. kí náà pè é shitting ojú ìṣáájú ẹ̀mí àánú is called ojú ìṣáájú ti ẹ̀mí supernatural shitting where others are struggling because you have obtained mercy they will give you. They will do what? Where others are struggling nítorí ìwọ ti rí àánú gbà wọ́n á ní pé no ẹ jẹ́ àgbélé lọ́wọ́ mercy has no qualification mercy ṣe kí ni mercy has no qualification àwọn tó bá ti ní ìdẹ̀ wọ́n á kàn ṣe kí ni wọ́n á gbélé lọ́wọ́ nítorí ẹni bíbélì ṣe pé olúwa sọ pé it is not of him that runneth it is not of him that willeth it is of the Lord that showeth mercy mi ò mẹ́ni lọ̀rọ̀ yìí gbá mi sà either your house is good or not kò determine mercy. Either you have come out from a bad house let me tell you àwọn tó ń gbọ́ president senator house of assembly kìnìkan governor is there no witch in their house there are witches and wizards in their house but guess what in the presence of those witches and wizards God elevated their life mi ò mẹ́ni lọ̀rọ̀ yìí ẹ jẹ́ gbàdúrà olúwa ayé mi nílò àánú olúwa ayé mi nílò àánú àdúrà méjì pé mo fẹ́ pè mbẹ́ ayé mi nílò àánú ayé mi nílò àánú ẹ yọ̀ǹda àánú fún mi ẹ yọ̀ǹda àánú fún mi ẹ yọ̀ǹda àánú fún mi hello ẹni rà àánú gbà ó sàn ju ẹni tí ò rà àánú gbà hello oh my God olórí ire ṣe kí ni ó sàn ju olórí pípé lọ if you are lórí pípé and you are not olórí ire ayé ẹ̀ lànà oh my God ayé èèyàn yẹn ṣe kí ni tó o bá lórí pípé tó o lórí ire ẹni tó lórí ire máa po lórí pípé ránṣẹ́ kò dẹ̀ ní ṣọ́ọ̀ṣì á ní pé mo ti gbọ́ dádì ẹ̀ má bínú ẹni tó dẹ̀ ń pè ní dádì ẹgbẹ́ third born rẹ̀ lé mi o ó gbà láàbúrò kẹta o bàbá tó sọ pé dádì ẹ má wọrí bàbá 72 ni o ẹni tó dẹ̀ ń pè ní dádì ò tí ì ju ọmọ 35 lọ kò ní ṣọ́ọ̀ṣì nítorí èèyàn kan lórí ire èèyàn kan lórí pípé oh my God olórí méjì ló ń wà nú ẹbí olówó ẹbí àtolórí ẹbí guess what tí olórí ẹbí ò bá lówó ẹbí tí ò bá lówó lọ́wọ́ olówó ẹbí lè jọmọ 30 á dẹ̀ pọ̀ olórí ẹbí ránṣẹ́ olórí ẹbí ò ní ṣọ́ọ̀ṣì ó máa gbà fọlọ́run ni ẹ jẹ́ gbàdúrà áńgẹ́lì àánú wọnú ayé mi áńgẹ́lì àánú wọnú ayé mi áńgẹ́lì kí mo pè é áńgẹ́lì àánú wọnú ayé mi èèyàn kí àánú ó máa kàn déédé bẹ́ẹ̀ ni irú àánú yẹn kì í ṣàdúrà sà àánú ni àánú kì í ṣàdúrà ní kínígbà àwẹ̀ yìí kí náà pé Ayọ̀mídé Ọlọ́sàn kì í ṣàdúrà ló gbà àánú fi àwọn òbí ẹ̀ lẹ̀ ó lọ wá ọmọ rí mo fẹ́ kó o gbàdúrà bó o bá ń ṣiṣẹ́ sà tí ayé rẹ ò bá bá àánú pàdé bẹ́ẹ̀ ni ayé iṣẹ́ yẹn máa wà lófo bọ́ ọjọ́ tí àánú bá wá ọ rí á dàbí pé ìwọ ló mọ̀ ń ṣe jù oh my God kí ni mo pè é see you are a teacher if your life meets with mercy everybody will want to come to your school if you are a photographer you are a mechanic you are a tailor you are a this and that you are a hairdresser if your life is your job is located with mercy guess what people will line up pẹ̀rọ ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ wọ́n á ní pé ìwọ ló fẹ́ gbọ́dọ̀ bá wọn ṣe irun ìwọ ló gbọ́dọ̀ láṣọ kó o máa sọ fún wọn pé mọ́mì mi ò ráyè wàá tún máa sọ fún àwọn náà tún máa ní pé mọ́mì ẹ má wọrí táìmù tẹ bá ti ráyè kẹ́ ṣe nítorí àánú wà láyé rẹ̀ ẹni ò dẹ̀ rá àánú gbà ó mọ ṣọ́rán ó mọ ọrún ṣe kò réèyàn lọ́dọ̀ ẹ̀ wọ́n á tún sọ pé mi ò fẹ́ lọ sọ́dọ̀ ilé bó ṣe máa ń wò gan mọ̀ tiẹ̀ láìkí ẹ̀ nítorí pé kò sáànú láyé ẹ̀ sórí sà ẹni tí àánú wà láyé rẹ̀ kó máa bú kọ́sítọ́mà àwọn kọ́sítọ́mà ní pé a ti mọ ti yín ẹnu yín ò dáa oh my God ọ̀rọ̀ yín ò nítumọ̀ a ti mọ ti yín sà ẹnu yín ò dáa ẹnu yín ò dáa kò dẹ̀ ní kọ́ má kúrò lọ́dọ̀ ẹ̀ á tún dúró sọ́dọ̀ ẹ̀ wọ́n ní ẹ̀yin lẹ gbọ́dọ̀ bá wa ránṣọ ìṣe ẹ̀ má bínú a mọ̀ pé ẹnu yín ò dáa ṣùgbọ́n ẹ̀yin lẹ máa bá wa ránṣọ ẹ̀ because ayé ẹ̀ jẹ́ orí àánú gbà ẹja gbàdúrà áńgẹ́lì àánú wọnú ayé mi. áńgẹ́lì àánú wọnú ayé mi. angel of mercy. angel of mercy. enter into my life. enter into my life. sori mo bá sọ ovation ta ló ní ovation wọ́n ní Délé Mọ̀mọ́dù photographer níta but nítorí bàbá yẹn rí àánú gbà ó wá di the best in town ó ṣe kí ni ó di the best in town ó ń bá àwọn ọba jókòó pọ̀ ó ń bá àwọn president jókòó pọ̀ nítorí pé ayé rẹ̀ rí àánú gbà mẹkáníìkì ni Toyota ṣùgbọ́n nítorí ayé rẹ̀ rí àánú gbà ó transform company ẹ̀ ó di àwọn tó ń ṣe mọ́tò sà mo fẹ́ bẹ́ẹ̀ ni wàá dẹ̀ rí mẹkáníìkì míì á sùn látàárọ̀ dálẹ́ nítorí ayé rẹ̀ ò rí àánú gbà bọ́ọ̀ ni
ẹni tó ní first class ò rí iṣẹ́ gbà, ẹni tó dẹ̀ ní lower credit 2-2 3-2 á dẹ̀ tún máa ṣọ̀gá ẹni tó ní 1-1. mo fẹ́ kó jẹ́ àgbàdua nítorí àánú òsì láyé rẹ̀ ni. I need your mercy. Áńgẹ́lì àánú wọnú ayé mi. Ó ṣe kọjá àdúrà tí màá bẹ̀yìn nìyẹn. Áńgẹ́lì àánú ó yá wọnú ayé mi. I don't know the work you are doing. Áńgẹ́lì àánú wọnú iṣẹ́ mi. Ṣé rí nígbà tí wọn ò tí ì ráàánú gbà ẹ máa gbọ́ dáadáa, mo máa ń lọ program kan, ìgbà tó yẹ ìyàwó mi ní pé dádì ẹ̀ẹ́dẹ̀ máa lọ mọ́, mo ní jẹ́ lọ, iṣẹ́ olúwa là ń ṣe. Kí ló ṣẹlẹ̀? bí n bá ti lè lọ program báyìí, bí n bá ti parí 3 days ọjọ́ mẹ́ta ni, bí n bá ti lè bá wọn parí ẹ̀, owó tó fún mi ò ju 2,500 naira. Kí mo pè é? 2,500. ìwà rìn owó mọ́tò sí lọ́wọ́ mi, owó mọ́tò tó máa gbé mi Ìkọ̀tún ni mò ń gbé, owó mọ́tò tó máa gbé mi dé Ìyànà Pàjá 100 naira. Ìṣẹ̀ tí wàá mọ mọ́tò Abúlé Ẹ̀gbá, bí n bá débẹ̀ ìṣẹ̀ tí wọ mọ́tò débẹ̀ nítorí ayé mi ò ráàánú gbà. Màá wá mẹ́ṣe kí ni ìrìn díẹ̀, ìrìn tí bá ti rìn dé Ìyànà Pàjá, màá wá rìn délé epo Òkè Odò, oko 50 naira ló máa yẹ kí ni ló máa gbé mi dáàdì Abúlé Ẹ̀gbá. Màá ti wá tètè kúrò lé, màá wá máa rìn lọ ṣọ́ọ̀ṣì. Bí n bá tún parí program wá ní pé God bless you daddy, ẹ ṣé tó bá di ọ̀la a máa ríra. Oh my God, ẹ jẹ́ àgbàdua 2,500 àti fẹ́ fún Ọlọ́run ṣàánú gbé wọn dìde. Wọ́n dẹ̀ ní testimony when the deliverer need a deliverance. Nígbà tí ẹni tó túyàn sílẹ̀ tó ṣe ní kíni tóun gan nílò ìtúsílẹ̀, kò ní kó má ní kọ́là lọ́rùn. Òun náà ń pè ní anointing without money is because annoyance. Bí ìyàwó bá béèrè ọbẹ̀ ní ilé tó bá ṣọ́ra wàá fi kanra mọ́ nítorí ayé rẹ̀ ò tí ì rà àánú gbà. Ẹ jẹ́ àgbàdua. Áńgẹ́lì àánú wọnú ayé mi. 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 Mo nílò àánú rẹ̀. Mo nílò àánú rẹ̀. Mo nílò àánú rẹ̀. Mo nílò àánú rẹ̀. Ọlọ́run ṣe onísọjí ni mí, mo máa ń lọ káàkiri fún program. Mo débì kan lọ́jọ́ kan, wọ́n ní pé dáàdì ẹ̀ bá wa ṣe ìpàdé ọjọ́ 5, inú dèmí dẹ̀ máa ń dùn nítorí pé iṣẹ́ tí mo gbà nìyẹn. Mo parí program ọjọ́ 5 sà, nígbà tó máa fún mi ní honorarium wọ́n fún mi 5,000 naira. Ó túbọ̀ pé ọjọ́ kọ̀ọ̀kan 1,000 owó tí mo dẹ̀ fi wọ mọ́tò jẹ́jẹ́ 3,500 naira nítorí ayé mi ò ráàánú gbà. Torí ayé mi ò ṣe kí ni kò rí èmi nìkan kọ́ dẹ̀ ni mo lọ, mo tún kọ́ àwọn ọmọ wòlíì àtijọ́ lọ gbàdúrà, bọ́dẹ̀ ṣe ń bọ́lẹ̀ ni mo tún ra nǹkan fún wọn. Oh my God, nítorí ayé mi ò ṣe kí ni kò rá àánú gbà. Ọjọ́ tí ayé rẹ bá gbà àánú gbà, ó máa dàbí pé wọ́n nìkan ló mọ̀ ń ṣe ni. Ẹ jẹ́ àgbàdua ní ìkóríta kò yé mi mọ́ tí mo wà. Ní ìkóríta kò yé mi mọ́ tí mo wà. You are in a junction of dilemma. You don't know, maybe you are going to go forward. Ìkóríta kò yé mi mọ́, kò lọ́kọ mọ́, kò láya mọ́, kò bímọ, ìkóríta kò yé mi mọ́. Kí ni màá wá ṣe báyìí? Olúwa fi àánú gbé mi jáde. Olúwa fi àánú gbé mi jáde. Ní ìkóríta kò yé mi mọ́. At the junction where I am, that I am tired of my life, let your mercy speak for me. Let your mercy speak for me. Àánú wá ayé mi rí. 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 Ẹnu ṣàmì ní ìkóríta kò yí ọmọ tó wà. The akada olima rubi keseda yaba. Maika da libadu afada olima kusunda yaba. Bí n bá rí àánú gbà, bó o bá gbàgbọ́ tó ṣàmì lórúkọ Jésù, ayé rẹ kó rí àánú gbà. Ọmọbìnrin yìí, ọmọkùnrin yìí, mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè, ayé rẹ kó rí àánú gbà. Mo ní ayé rẹ máa rí àánú gbà. Ayé rẹ kó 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 rí àánú gbà. Bí ayé èèyàn bá rí àánú gbà, á máa so omijé ìkọ̀kọ̀, á dẹ̀ máa rẹ́rìn, á máa rẹ́rìn gbangba. Èmi ò mẹ́ni lọ̀rọ̀ yìí sà, mo wí pẹ̀lú àṣẹ àti agbára Olódùmarè. Ọlọ́run àwọn bàbá mi ni mo pè, ìpè tí mo gbẹ́kẹ̀lé, tí mo ta ara rẹ̀ jáde rèé. Ọlọ́run àpọ́sù Ayọ̀délé Babalọ́lá, Ọlọ́run bàbá tó bí mi lọ́mọ Samuel Babátúndé Òní, Ọlọ́run bàbá mi afọ́jú tó róhun tó lójú méjì ò lè rí, Timothy Olúwọlé Ọbádáre o, Ọlọ́run bàbá David Olúrànà Babájídé, Ọlọ́run bàbá mi Samsoni Ọ̀kàndé Ẹdẹ, afọ́jú tó róhun tó lójú méjì ò lè rí, Ọlọ́run bàbá mi aláṣẹ gbégbóná bàbá
bàbá mi Gabriel Adédì tí ó yé lámì ẹni ṣàmì ọlọ́run tó jẹ́ kí n rà àánú gbà ìwọ tó ṣàmì yìí gbogbo ìkóríta tó wà tó ti sú ẹ tó ní pé kò yí ọmọ bó o bá ṣàmì àánú kó gbé ọ jáde mo ní àánú kó gbé ọ jáde mo ní àánú kó gbé ọ jáde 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 níbi tó ti sí kò tọ́dí ní kò sí ìrànlọ́wọ́ fún ọmọ ìwọ tó gbàgbọ́ tó ṣàmì lórúkọ Jésù àánú kó gbé ọ jáde mọ́ mo ní àánú kó lọ jà fún ọ wherever they say there is no help for you mo wí pẹ̀lú I prophesy níbi tó ti gbé ìwé ìgbélú rẹ̀ wọlé tó ní no way níbi tó ti apply fún visa níbi tó ti apply fún document lamẹ́ríkà ní UK ní Canada tó ní no way nítorí òun wò mí as I prophesy everyone who say no you will never give birth you will never get married you will never get married to your husband mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè as from today mercy will speak for you there mercy will speak for you there àánú kò fọ fún ọ ayé rẹ máa rà àánú gbà ayé rẹ máa rà àánú gbà ayé rẹ máa rà àánú gbà ẹ máa dìde o wàá dìde o ẹ máa dìde sẹ ogun ayé ò ní borí yín ọ̀rọ̀ rẹ máa dayọ̀ gbogbo ẹ̀yin online members gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé láti ọjọ́ 9, 10, 11 yìí mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè ìyanu tí ìran rẹ ò rí gbà rí ìyàrá àánú tá ti lé ìran rẹ jáde lórúkọ Jésù ìwọ tó ṣàmì ó yá Ọlọ́run dá padà síbẹ̀ ó yá padà síbẹ̀ padà síbẹ̀ padà síbẹ̀ gbogbo ẹ̀yin online member yìí lórúkọ Jésù agbára tó ní kẹ́ máa fagídí ṣohun rere lónìí ni agbára yẹn kó lanà sọ̀rọ̀ ọ̀rọ̀ yín máa dàríyànjiyàn ìyanu tó máa silence àwọn tó ti look down on you the miracle that will silence your mockers the miracle that will silence those that say you will never elevate again I prophesy ìwọ yẹn dà lórúkọ Jésù ó yá kó rí ìyanu yẹn dà ọ̀rọ̀ yín máa dayọ̀ ó ní ṣàṣetì ó ní ṣàṣetì ó máa lọ́jọ́ ẹ̀yẹ oh money o máa lọ́jọ́ ẹ̀yẹ before the end of this year I prophesy you will be celebrated I say you will be celebrated the miracle that will silence those who have looked down on you that will make those who have looked down on you to come and look upon you that will say ẹ má bínú irú nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé Joseph táwọn ẹ̀gbọ́n ẹ̀rọ tẹríba fún pé bàbá ẹ má bínú àmọ́ pé wọ́n ló máa padà jọ lórí ilé yìí ẹni ṣàmì ìyanu tó máa sọ ẹ́ di olórí nínú ilé tó ti jáde ẹni ṣàmì dà ó yá kó rí ìyanu yẹn gbà mo ní kó rí ìyanu yẹn gbà ọ̀rọ̀ rẹ máa dayọ̀ ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fọ́mọ lóṣù yìí ọ̀lẹ̀ ọmọ kó sọ nínú rẹ mo ní ọ̀lẹ̀ ọmọ máa sọ nínú rẹ you that you are looking unto the Lord for a better job before the end of this job before the end of this month I prophesy there will be open door of good job for you in the name of Jesus Christ ìwọ tó ń work up that you need husband, that you need wife before the end of this month. I prophesy that husband of your destiny, the wife of your destiny, as you shout amen, they will locate you. Amen. They will locate you. Inú rẹ kó gba ọmọ. Inú rẹ kó gba ọmọ. Ó ní ṣàṣetì. Gbogbo ìwọ tó fẹ́ gbàwé l'Amẹ́ríkà, ìwọ tó fẹ́ gbàwé London, tó fẹ́ gbàwé Canada, ìwọ tó fẹ́ gba document one document or the other in abroad. I prophesy as you begin to apply. Lórúkọ Jésù, mercy will speak for you there. Amen. I say mercy will speak for you there. Gbogbo ẹni bá fi ogun àlájà ọ àrá kó pa lójú ayé. Àrá kó pa lójú ayé. Gbogbo ẹ̀yin alábàárù ìpè yìí, ẹ̀yin tẹ́ ẹ ràn ìpè yìí lọ́wọ́, tẹ́ ẹ ń ṣe iṣẹ́ ìpè yìí, tẹ́ ẹ ń fi dátà ràn wá lọ́wọ́, tẹ́ ẹ ń fi ohun kan ràn wá lọ́wọ́, tẹ́ ẹ ń ran iṣẹ́ ìránṣẹ́ orí òkè yìí lọ́wọ́. Mo gbàdúrà títí ọjọ́ ayé yín ẹ ò ní rí àìní. Ilẹ̀kùn àánú kó máa ṣí fún yín. Ilẹ̀kùn àánú kó máa ṣí fún yín. Ọ̀rọ̀ yín kó máa dayọ̀ ẹ ó ra àánú gbà ẹ ó máa ra àánú gbà ẹ ó máa ra àánú gbà ògo yín kó tayọ. Okay, Olúwa ní kéde báyìí ẹni tẹ́ ò ṣiṣẹ́ ìrànlọ́wọ́ sí lọ́wọ́ tó máa ní dáàdì mo fẹ́ ràn yín lọ́wọ́ tó máa ní mọ́mì mo fẹ́ ràn yín lọ́wọ́ bẹ́ẹ̀ bá gbàgbọ́ tẹ́ ṣàmì lórúkọ Jésù ó yá kẹ́ ẹ lọ bá àpàdé mo ní kẹ́ ẹ bá àpàdé gbogbo ẹ̀yin tọ́lọ́run ti ń lò tọ́lọ́run yóò tún máa lò fún ìpè yìí fún dátà ní gbogbo ọ̀nà fún iṣẹ́ ìránṣẹ́ yìí fún iṣẹ́ ìránṣẹ́ tó lọ lórí òkè ní gbogbo ọ̀nà fún wòlíì rẹ̀ lórúkọ Jésù ayé yín kó máa bá àánú pàdé ẹ ó ra àánú gbà ẹ máa dìde ẹ máa dìde ẹ máa dìde ẹ máa dìde èyí tí mo wí Ọlọ́run fún àánú dáhùn ẹ ó dẹ̀yìn Ọlọ́run lógo àmì mẹ́ta tó gbóná Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má gbàgbé gbòòrò rẹ jáde
kí ni mo sọ lánàá, kí ni mo sọ ń jẹta, Jésù ń padà bọ̀. Ó ń ṣe kí ni sà? Ó padà bọ̀. Báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò farahàn. Báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò farahàn. Jésù ń padà bọ̀, múra sílẹ̀ dọjọ́ ológo. Bó o fẹ́ bó o kọ̀, a máa fayé ìsílẹ̀ lọ́jọ́ kan. Ṣùgbọ́n áńgẹ́lì wo, mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn, dáàdì áńgẹ́lì wo ló máa kí yín káàbọ̀? Ṣé áńgẹ́lì Sátánì ni àbáńgẹ́lì Ọlọ́run? Gbọ́bísà, àwọn kan ti kú sí ṣùgbọ́n wọn ò nílé lọ́run. Gbọ́bísà, a lot of people will die, they will build house for them in heaven, but they will never get there. Nítorí ìwà àti ṣe wọn. Kí ló wà lọ́wọ́ rẹ? Ṣé ìjà ni? Ṣé ìbínú ni? Ṣé ìgbéraga ni? Ṣé ọ̀rọ̀ òdì ni? Ṣé ohun tí ò kàn tó mọ bó ṣe bẹ̀rẹ̀ tó ní pé ojú ẹ̀ ló ṣe? Mọ́mì, ẹ kọ̀ sílẹ̀. A ò mọ̀gbà tí ọkọ ìyàwó máa dé o. À ń gbàdúrà ká má kú, ṣùgbọ́n má gbàgbé ó lè dòru yìí kí Jésù fọ ìpè lọ́run. Ibo ló máa ka ọmọ? Ẹni tó lóòní bájà, ẹni tó lóòní sẹ́tù pẹ̀lú yẹn, pè é lálẹ́ kó sẹ́tù pẹ̀lú ẹ̀ kó má bàa dí ẹ lọ́nà ìjọba Ọlọ́run tiẹ̀. Mo gbàdúrà lọ́jọ́ ìkẹyìn, mọ́mí àti dáàdì lórúkọ Jésù, we are never gonna be a castaway in the name of Jesus. Gbé òróró rẹ jáde. Sáàmù tẹ máa kà sí lálẹ́ yìí rèé o. Ẹ máa ka Psalm 41. Àti Isaiah chapter 60 verse 1 to 20. Bring out your oil. If you are with your oil, just tell me that my oil is with me. Gbé òróró rẹ jáde o. And don't forget the powerful program that will be coming up this weekend, 15, 16 and 17. I don't want you to miss it. Ohun tó Olúwa ní kí gbogbo èèyàn gẹ̀tì rèé. Gbogbo ẹ̀yin tẹ́ ti jẹ oúnjẹ ojú oorun rí. Gbogbo ẹ̀yin tẹ́ ní àìsàn kan. Maybe you are having one sickness or the other. Nǹkan tó Olúwa sọ fún mi rèé. Gbogbo èèyàn ẹ gẹ̀tì oyin. Kẹ́ ẹ wá ṣe kí ni? Ẹ wá ọsàn wẹ́wẹ́, kí náà pọ̀ ọsàn wẹ́wẹ́, lẹ́mọ̀ àbí láìmù. Ẹ fún méjèèjì pọ̀. Olúwa sọ̀rọ̀ ẹ fún mi last year fún èèyàn kan. Ẹni yẹn ṣe kí ni? Ó ní kí náà pé asthma. Tí ó lè asthma tó máa ń ṣe kí ni èélà yẹn. Asthma lẹ́nu yẹn ní sà. Olúwa sọ pé God bless you. Make sure if you are with your oil, just tell me you are with your oil. Let me know you are with your oil. Ẹni yẹn ní asthma. Olúwa bá ní kó lọ get here. God bless you. Okay, sister, bless you. We are going to pray for you. I will call out my number after the program and we are going to pray together. Olúwa ní kẹ́ni yẹn lọ get here, sir. Guess what? Asthma tó ti ń yọ lẹ́nu for 7 years. Ó dẹ̀ di àwátì after 3 days prayer into that oil, into that honey. Ẹ bá mi, that is what you are going to get. 8 a.m. Nigerian time and 8 p.m. Nigerian time. 3 days, 72 hours with God. I will send the hand bill on here now. You will see it. If you can send your friend request to me. And I will see you can follow me, so you will be seeing every of my notification. You will be getting it. Get what? Honey and what? Lime. Mix it together. 8 a.m. on Friday. Let us meet. Honey and kimope. Honey and lime. You will mix it together. Honey. Okay. God bless. Mama Olawoyin. God bless you, ma. Honey and lime. Mix it together and let us meet 8 a.m. on what? On Friday. Friday, Saturday and Sunday, 72 hours with God. 8 a.m. Nigerian time, 8 a.m. Nigerian time and 8 p.m. Nigerian time. Friday, Saturday and Sunday. You will see the flyer online very soon. Are you with your oil? Psalm 41. Psalm 41 and Isaiah chapter 60 verse 1 to 20. Ẹgbẹ́ òróró yẹn sókè. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Òróró tó wà lọ́wọ́ rẹ yìí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, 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 ẹ̀jẹ̀ Jésù Kristi. I use this one as a point of contact to every oil, for everyone that is holding their oil tonight. I prophesy that oil shall work wonders for you in the mighty name of Jesus. I said that oil will work wonders for you in the mighty name of Jesus. Oyin yẹn kó ṣiṣẹ́ agbára rẹ. Mo ní kó ṣiṣẹ́ agbára. Ìwọ tó o bá láìsàn kó wò ẹ́ sàn. Ìwọ tó o bá wojú Olúwa fún ọmọ kó bú ẹ bímọ. Ìwọ tó o wojú Olúwa fún ọkọ kó jẹ́ orọ́kọ. Ayé rẹ kó rà àánú gbà. Gbogbo àmì ìkórìíra lára rẹ, every
mark of hatred that say you will never receive help from anybody, mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè, as you begin to use that oil, every mark of hatred that say you will never elevate, that is making you to experience failure at the point of success in your life, I prophesy that mark over your life, they are terminated in the name of Jesus. Mercy will speak for you. Amen. Mercy will speak for you. Oyin yẹ kó gbàgbára, oyin yẹ kó gbàgbára, òróró yẹ kó gbàgbára, òróró yẹ kó gbàgbára, àṣẹ Olódùmarè kó wọnú ẹ̀, àṣẹ Olódùmarè kó wọnú ẹ̀. Adúpẹ́pẹ́ ìrọ̀rùn ti gbọ́ o. Jésù Kristi Olúwa wa. Amen. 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 God bless you sir, God bless you ma. Mo gbàdúrà fún yín, ọ̀rọ̀ yín máa dayọ̀. Mo ní ọ̀rọ̀ yín máa dayọ̀. Ọ̀rọ̀ yín máa dayọ̀. So you can be using it. Alẹ́ yìí báyìí mo ṣí bí ẹyọ kan nínú rẹ̀ lálẹ́ yìí. Ìwọ tó o bá experience any kind of thing in your body, take 1 tablespoon tonight and kó wá ra fi díẹ̀ kó máa fi para lọ́jọ́ Wednesday. Kó máa fi díẹ̀ ṣe kíni kó máa fi para, tó bá ti fi para tán kó máa béèrè fún àánú. Use it to rub your body on Wednesday and ask for the mercy of God. Kó máa ṣe kíni kó máa fi béèrè fún àánú. Mo gbàdúrà lóṣù yìí ni ẹ máa ní testimony. Mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo èyí tí Ọlọ́run lò fún ìpè yìí tí ẹ fi ràn wá lọ́wọ́. God bless you. Ayé yín máa rí àánú gbà. Ọ̀rọ̀ yín máa dayọ̀ o. Ẹ ṣé gan ni. Don't forget 15, 16, 17. Be prepared. Your honey and your lime, mix it together. You will see the program 8 a.m. Nigerian time, 8 p.m. Nigerian time, 72 hours with God. If you want to speak with me, my number remains the same. Is 080 39 46 080 39 46 2147. You can go and like our YouTube page. Our YouTube page is Prophet Joshua Oni. Prophet Joshua Oni. Subscribe to our YouTube page. Every of our past program are there. You can go and watch it and download and be praying at your own leisure time. Mo gbàdúrà ọ̀rọ̀ yín máa dayọ̀. So you can give me a call after the program. My number is on the screen. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò, I say thank you. I appreciate you all. God bless you all in the name of Jesus Christ. My number remains the same. 080 39 46 2147. God bless you. Let us meet on Friday. It is good. The topic says, má sọkún mọ́, weep no more. Sọ wípé mi ò ní sunkún. Sọ pé lórí ọmọ mi ò ní sunkún. Sọ pé lórí ọkọ mi ò ní sunkún. Sọ pé lórí aya mi ò ní sunkún. Sọ pé lórí iṣẹ́ mi ò ní sunkún. Sọ wípé ohun gbogbo tó ń pa mí lẹ́kún máa pa mí lẹ́rìn. Màá rìn ayọ̀. God bless you. Má sọkún mọ́ lórí ìkọ́ ìpàdé yẹn o. Bẹ́ẹ̀ni 15, 16, 17 Friday, Saturday and 7. Be prepared. It's going to be a great time in the presence of God. Mo gbàdúrà fún gbogbo àwa tá a ṣe ìpàdé 3 days 9, 10, 11 lórúkọ Jésù a máa ní testimony. Amen. You that you are just joining tonight, or you that joined yesterday and those that joined last day before yesterday, I prophesy sudden miracle will locate you in the name of Jesus. Amen. 080 39 46 2147. That's also my WhatsApp line. It's 080 39 46 2147. I love you all with the love of Christ. Thank you so much. Mo dúpẹ́ o, ẹ ṣé gan fún ìfẹ́ Jésù tẹ́ ẹ ní sí mi. Ẹ ṣé gan ni. God bless you. Thank you so much. Do have a lovely night.